fún àǹfààní gbogbo ìwọ̀n tó ń wà mú wa pẹ̀lú gbajúgbajà àgbà òṣèré bàbá wa ni wọ́n ọ̀gá wa ni wọ́n gbogbo nǹkan wa ni wọ́n olólùfẹ́ wa ni wọ́n bàbá wa Jídé ọmọ Kòsọ́kọ́ ẹ kí gbogbo àwọn olólùfẹ́ tó wà ní. ẹ̀yin èèyàn mi nílé lóko mo kí yín pé a kú déédéé ìwòye o ojú òní tiwa ojú tó bó lójú kalẹ̀ olójú fojú ẹ̀ wo nǹkan rìn ojú òní ti gbogbo wa. ẹ fẹ́ sọ nípa Uncle Seyi Kọ́ìdé tó ṣe àgbékalẹ̀ City People Movie Award tó máa ń ṣe lọ́dọọdún. ṣé ríṣẹ́ yẹn Ọlọ́run ló fún lọ́gbọ́n yìí o kò ṣe bínú sí kò ṣe bájà o ó dẹ̀ ti pẹ́ tó ti bẹ̀rẹ̀ èmi náà ti máa ń wò láti gbà yẹn láti gbà tó ń gbé tó ń rìn tó ń sáré tó wá dìgbò náà ti wá dọkùnrin tó wá yan agbádá àfi ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ fún ní àtẹ́wọ́ tó dáa. àdúrà tiwa ni pé kọ́lọ̀ máa kún wọn pa láti lè máa tẹ̀síwájú láti lè jẹ́ kó tún gbòòrò jù báyìí lọ nǹkan tó dáa ni. iṣẹ́ takuntakun ló ń ṣe nǹkan ìwúrí dẹ̀ ni nǹkan tó ń ṣe. Holy fire, holy water, holy money, only money, only money, only money. We are woody fire, woody thunder, only money, only money, only money. I want to say thank you very much for this award. Thank you, City People. I'm very appreciative of this award. Best Yoruba TV Channel Award goes to Nigbati Television. Nigbati TV. Congratulations to Nigbati TV and the best Yoruba TV channel of the year. Congratulations. ẹ ṣe gbọ́n àwọn adúgbò lọ́wọ́ ìmọ̀ ẹgbẹ́ fún ọ. amóhùrọ̀ nígbà tí àṣà wa èdè wa channel 137 lórí StarTimes. mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa tó wà nílé nìyí àtàwọn tó ti lọ mórí dáàbì mi bì yìí Prince Jídé Kòsọ́kọ́ nígbà tí bàbá ṣe nínú múvì wọn ní Ìkẹjà àwọn àmbẹ̀ àtẹ̀kí fún gbogbo aráyé wọn lè gbádùn ẹ̀. ọdún dọ́bà kan ṣe nílọrin ní láìpẹ́ yìí àwọn àmbẹ̀ ojúde ọba àwọn àmbẹ̀ ọlọ́jọ́ àwọn àmbẹ̀ Ọ̀ṣun Òṣogbo àwọn àmbẹ̀ níbi tó bá ti ń gbé ìṣe àti àṣà lárugẹ nígbà tí wà ń bẹ̀. Thank you very much. Dr. Seyi Kọ́ìdé, Mr. Wabashiru, thank you so much. ẹ lọ ra StarTimes máa ń nígbà tí àṣà wa èdè wa ṣé síyàn ẹ má dùnú à sáré wa mi fún ọ ní ẹ̀kọ́ kó jẹ. Ẹ̀fọ́ mi dáadáa tó ń gbẹ́yọ́ bí yẹ́bí ara yín. Ìyá ọdún tó bá wà tìmọ̀ràn yìí kọ́ fọ́nrán láti ọ̀rọ̀ wọ́n tọ̀mọ̀ yín pé nínú ìgbà tí ká fọ́nrán ọba fọ́ ò ní tẹ̀gbà tí nínú ìgbà tí nínú gbogbo ọ̀gá bá fẹ́ sọ̀rọ̀ ní nígbà fún ẹ̀. Ẹ bá mi fọ́nrán ọba mi láti thank you so much. Akíkọ́ lọ́wọ́ yín akíkọ́ tó o kò. ẹ ṣe wà pàlú sọ́kù fọ́nrán.